ẹ̀yin Ọ̀yọ́ tẹ́ ẹ bá fẹ́ sọ̀tàn onítàn nítorí pé ẹ fẹ́ dójú tì wọ́n àwọn tàn wọ́n tán ti yìn wọ́n ti gbàgbé pé Àtìbà tó dá ìtẹ́ tí wọ́n lẹ̀ tó jẹ́ baba ńlá ti ẹ̀rọ gbogbo létí ìjọba lọ́yọ̀ lónìí wọ́n ló gbàbọ̀dé báwo Ọ̀yọ́ lé ládé Aláàfin ò ládé ọwọ́ aládìkù láti gbadé fáláàfin tá a bá ń sọ̀rọ̀ adé lónìí ǹjẹ́ Aláàfin ládé Aláàfin ò ládé Lágẹ̀lú tó jẹ́ ọmọ ọba láti fẹ̀ ló dábàdàn lẹ̀ gbogbo ibi tí Ọ̀yọ́ tó tọ́yọ̀ sọ pé wọn ní lónìí ìjọba lé lórí àwọn ṣèkìní lórí lónìí Ifẹ̀ ló dá gbogbo rẹ̀ lọ́gbọ̀n náà sọ tá a bá ti mú Ṣọ̀ún kúrò skul Ṣọ̀ún Ọ̀yọ́ kọ́ ló dá àwọn tó kù ohun pé tí ìjẹ́rù Ọ̀yọ́ kọ́ ló dá wọn. Ládé Aláàfin ò ládé ọwọ́ aládìkù láti gbadé fáláàfin. ẹ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn so wọn ní ládé Aláàfin ò ládé adé aládìkún la gbàtà fáláàfin wọn ṣe ń kí wàánu agboolé wa nìyẹn orí adé ọmọládé òdi ọmọládé sẹsẹ fún wọn ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀ Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn. Aláàfin ò ládé ọwọ́ aládìkù láti gbadé fáláàfin ládé Aláàfin ò ládé ọwọ́ aládìkù láti gbadé fáláàfin. Ǹjẹ́ ẹ̀yin ènìyàn mi tó ti ń wọ́ Sunday Igboho kúrúkú lórí káyélujára nítorí pé ó kọrin yìí níwájú Ọọ̀ni Ifẹ̀ ẹni ìtàn Ògúnwùsì tẹ ní Sunday Igboho alábòsí ni ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ Sunday Igboho kì í ṣe alábòsí nítorí wípé orin yìí orílẹ̀ Yorùbá ni tí ń sọ fún Aláàfin tí ń jẹ́ kí Aláàfin mọ ibi tágbára ẹ̀ dé ibi tó tó àti ibi tó kù sí. Ẹ wá wo fọ́nrán kan tí mo fẹ́ fi léde tí ọba Lámídì Adéyẹmí ṣe nígbà díẹ̀ sẹ́yìn nígbà tẹ́ bá sọ pé Sunday Igboho alábòsí nítorí pé ó kọrin tó jẹ́ pé inú ilẹ̀ Yorùbá náà ti ń kọrin ẹ wo fọ́nrán yìí kẹ́ wá wò ó kẹ́ wá mọ bó ṣe rí ẹ jẹ́ ká wò. tó jẹ́ gómìnà gbogbo ilẹ̀ Yorùbá ọwọ́ àfin yìí